sí Ìbàdàn lọ́la. Ẹ kó jẹ́ mi ṣàlàyé fún mi kò ní yóò sọ̀rọ̀ sókè. Àyùwá dàbá yìí sọ̀rọ̀ sókè. Mo sọ ọlá ọkọ àfẹ́sọ́nà mi ọlá ló ń jẹ́. Mo fẹ́ kí ẹ bá mi ṣoògùn fẹ́ sí ẹ bá mi ṣoògùn fẹ́ sí ọkọ mi ọlá kó má fẹ́ lò mí kó má rí obìnrin mi èmi nìkan ni kó má rí ọlá. Ó ti yé mi. Gbogbo àlàyé tó ṣe gbogbo ẹ̀rọ ti yé mi. Tó bá dọ̀la tó bá padà wá ṣe ọkọ tó fẹ́ wá ṣe àbí kí ló sọ fún mi. Mo gbé kí mo wá jẹ mí lẹ́ni kí ni mo wá jẹ mí lẹ́ni àní mo sọ pé ọlá ọkọ mo fẹ́ ṣoògùn fẹ́ sí mo kó nífẹ̀ẹ́ mi èmi nìkan. Kálọ́kù nǹkan burúkú nìyẹn ó jẹ́ ọmọkadà lẹ́nu burúkú ló pa kí ló lọ sọ́ra lẹ́sìpẹ̀sì fún. Èmi mọ ohun ojú mi ti rí.